bí wọ́n bá sọ nínú gbogbo nǹkan tí wọ́n ń confuse yín wípé Ọ̀rànmíyàn wọlẹ̀ kò wọlẹ̀ ìlú mi ló wàjà sí. ìlú Ìkòbẹ́ ni wọ́n ti bí mi, mo sì wá nídìí ilé Ewùsì àwọn tó tẹ Ìkòbẹ́ dó gangan. ìyẹn jẹ́ pé ọmọ ọba ni mí, pé Ọ̀rànmíyàn wọlẹ̀ kò wọlẹ̀ ìlú mi ló wàjà sí. wọ́n bá ní igbó kan wà, igbó àìwọ̀, pé kò sí mọ́ ìdílé mi ló wà, ó sì wà dé ní. èèyàn gbọ́dọ̀ já ewé ńbẹ̀, tó bá já ewé ńbẹ̀ ó bá bẹ̀ lọ nìyẹn. Ọ̀rànmíyàn àbí ní ìlú Ilé-Ifẹ̀ nípasẹ̀ àbáwá Oòduà, àwọn ni youngest son nínú ọmọ tí Odùduwà bí. nígbà wáṣẹ̀ tí bàbá fẹ́ pè wọ́n pè ní Ọ̀dọ́lé, alákíkanjú ọmọ kékeré ló máa ń jẹ́ bẹ́ẹ̀. so ìgbà kan ẹ̀gbẹ́dẹ̀ ṣe bí wọn tẹ́yẹn òmìrán ni wọ́n giant. so kọ́lọ̀ méjì ni wọ́n gbé wáyé, ẹgbẹ́ kan brown ẹgbẹ́ kan white ní Ọ̀rànmíyàn. bẹ́ẹ̀. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ọdẹ ni wọ́n máa ṣe, ẹ máa ń pa àwọn ẹranko tó bá lágbára ẹ máa ń pa. wọ́n gbà kan ní ilẹ̀ Benin City ní Ẹdó, wàhálà kan ṣẹlẹ̀ ní àárín ìlú yẹn pẹ̀lú ọba wọn yẹn ọkàn lè ń pa àwọn aráàlú adẹ́sẹ̀. ṣùgbọ́n gbogbo ọgbọ́n tí àwọn aráàlú ta agbára wọn ò ká, bí wọ́n ṣe wá sí Ifẹ̀ nìyẹn láti pé kí fi ara wọn lọ́wọ́. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà Ọ̀rànmíyàn ni pé ó bá àwọn aráàlú yẹn lọ, ó dọ̀hún pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀. bàtí wọ́n dé ọ̀hún, ó pẹ́ díẹ̀ kí ọwọ́ Ọ̀rànmíyàn tó ká ọba yẹn. bàtí wàá ká, ó bí ọmọ kan ń bẹ̀, wọ́n pè ní Ewéka. Léwéka yẹn ní èdè wọn lọ́hùn àǹkọ́ǹkà náà ni, lé tó jẹ́ pé ọwọ́ mi ká ní èdè Yorùbá. ṣùgbọ́n kó tó lọ kí bàbá Ọ̀rànmíyàn tó kúrò ní Ifẹ̀ ló ti sọ fún àwọn Ifẹ̀ yìí pé àìmọ́ o, tí òun bá pẹ́ jù tí Ifẹ̀ bá dẹ̀ ń fẹ́ kí òun wálé kí wọ́n ké Gbàjúre. Gbàjúre dàbí ẹ̀rọ ìléwọ́ tẹ mú lọ́wọ́ nígbà wáṣẹ̀, tí wọ́n bá pariwo yẹn èyí tí máa já, ó lè já ní ìgbà mẹ́ta, ó lè já nígbà mẹ́rin, wọ́n á mọ̀ yìí pé wọ́n ń pè mí big bite. ṣùgbọ́n kó pẹ́ kó jìnnà wọ́n tún múra ìrìnàjò míì. ṣùgbọ́n wọ́n dífá sọ fún wọn pé ibi tí ẹṣin wọn bá ti jọ níbẹ̀ ni kí wọ́n tẹ̀lé sí. wọ́n lọ ibi tí ẹṣin wọn ti yọ ǹgbà yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ yẹn ló wà ní ẹgbẹ́ odò River Niger ǹgbà yẹn. ilé pé ogun Fúlàní tó lé wọn wá síbi tí Ọ̀yọ́ Aláàfin wà lónìí. Ọ̀yọ́ ilé níbi ẹgbẹ́ River Niger, wọ́n bí Àjàká, wọ́n bí Ṣàngó. báyìí ni wọ́n tún múra ń bẹ̀ yìí pé lára wọn ò balẹ̀ mọ́, wọ́n fi Àjàká sórí àpèrè, wọ́n kúrò mẹ́yìn. wọ́n dé Lupé ilẹ̀ Tápà, wọ́n lọ sí Sábẹ́, wọ́n lọ sí Ìbàrìbá. ó sà lójú ibi tí wọ́n tẹ̀ mú bẹ́yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n padà wá sí Ifẹ̀ padà. Ifẹ̀ tí wọ́n padà dé sí, ọba kan wà ní orí àlééfà ńgbà yẹn, wọ́n ń pè ní Ọbalùfọ̀n Aláyémọrẹ. gbígbọ́ tó ń gbọ́ pé Ọ̀rànmíyàn tó ti ń padà bọ̀ ní báyìí, ẹ̀rù bà á. ìyẹn ní Ọọ̀ni karùn-ún tó jẹ́ ńgbà yẹn. báwọn ṣe gbọ́ pé Ọ̀rànmíyàn wọn ti dé, ó ti fẹ́ wọ̀ ní o, ó ti fi orí àlééfà sílẹ̀ yìí. ìyẹn ló lọ sí Ẹ̀fọ̀n Alààyè tó lọ tẹ Ẹ̀fọ̀n Alààyè ìlú. Ọ̀rànmíyàn ṣe bọ́ sórí àpèrè ló jẹ Ọọ̀ni kẹfà, 6 Ọọ̀ni. ìgbà tí ó pẹ́ ó máa ń sọ fún ẹ pé àìmọ́ o, tó ń bá lọ tẹ bá pe òun àtúgbọ́ òun àdá inú òun tógun bá wọlé o. ó kàn díjọ́ kan wọn kàn dédé bá láyé àfimọ́ ni ní bá wọ àti títí wọn rí. mọ̀ wọ́n débi wọ́n bá ọ̀pá tó máa fi ń rìn oṣù sọ́mọ́lẹ̀ lẹ́yìn bó ṣe wá nìyẹn. ẹ lọ wò rárá kìí ṣe sìmẹ́ntì kìí ṣe nǹkan kan. ìbílẹ̀ fẹ́ẹ́ sìmẹ́ntì la yé gbà yẹn gan. so àwọn fẹ̀ bá rí bíi ẹni ẹ̀ tí mo dájú mọ́, wọ́n rí ọ̀pá yẹn wọn rí wọn wá lọ báyìí bí 200 meters níta wà, ibẹ̀ ni wọ́n bá tí wọ́n ti
tó gẹ̀ sí ó kàn wá pẹ́pẹ́pẹ́ wọn wá ní ẹni tó ní táwọn bá pe àwọn àwàdà yẹn ẹja tíráì rẹ̀ wò àwọn kan ní sógun ti wà ní ẹbí ìjàkà lóde ogun o fẹ́ jẹ́ ká tẹ̀sí ẹ o mẹ́sì pé nìyẹn orí bẹ̀rẹ̀ ti bẹ́ orí wọn lẹ́nu à ń pè mí gan ní ìrẹ̀wọ̀n bíi ibi tó bẹ́rí wọn dégbà iná pè ní ìrẹ̀wọ̀n yẹn àwọn tó wá sá lọ tí ó escape pa àwọn lọ sí Rẹ́mọ là ń pè ní Ìjẹ̀bú Rẹ́mọ ara wọn ní ibi tí ààrẹ orí mọ ló ń jẹ́ Rẹ́mọ. ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ó yọ mí jáde kúrò nídìílé yẹn wọ́n ń ṣòro mi ò máa ń ṣe mi ò bá wọn gbọ́rọ̀ rẹ̀ ṣùgbọ́n tí wọ́n bá níbi tí òòṣà pín sí ipò bẹ́ẹ̀ ló wà lónìí àmọ́ bí wọ́n ṣe ṣe é tó yẹn mi ò bú wọn rí torí pé èèyàn kì í fọwọ́ òsì júwe ilé ohun ìdílé mi ni tó gbé mo jẹ́ Ọlọ́run wá pè mí sísẹ̀ lẹ́yìn èmi tí wọ́n fẹ́ kí n kàwé tí mi ò sì kàwé mi náà wá ń jókòó pẹ̀lú ẹ̀yin òmọ̀wé ibi ire lọ́lọ́run gbé àyànmọ́ mi sí o èmi tẹ́ ń wo ọmọ ọ̀dọ̀ ni mí ṣùgbọ́n mi ò rò pé káàsì lè ṣeré èyí tó ṣe lónìí àmọ́ láti inú ọmọ ọ̀dọ̀ a yí mi sí ògo kan tá a sọ fún mi pé wá jọba tí mo ní mi ò jọba wọn lọ́ba méjì làwọn ń wò yìí mo ní mo wà nù wọn ní kì í ṣe yẹn ọba méjì wọn ní báwo lè yàn ká ṣoṣe máa jọba méjì èmi sì mọ̀ wípé òótọ́ ni wọ́n ń sọ̀rọ̀ ohun tó jẹ́ o lè má ti mọ̀ o àmọ́ wà lọ́wọ́ àyànmọ́ ẹ̀ tó bá ń ṣe èèyàn má ṣe àyànmọ́ ẹ o kò ní dáríjì o àyànmọ́ a máa kọ̀ fún yàn gbogbo ẹni tí wọ́n ti sọ fún láyé ẹ wípé má ṣe nǹkan báyìí má ṣe nǹkan báyìí má ṣe nǹkan báyìí nítorí pé àyànmọ́ ẹ kò gbà bẹ́ẹ̀ tó o bá kàkún tẹ́lẹ̀ lọ máa kàkún láti sìn lọ. a fún àyànmọ́ ní agbára tó sì ní ó pọ̀ débi tó jẹ́ pé kì í ṣe kékeré àdúrà táwọn wá ń wò tá ń gbà yìí a fún àdúrà ní agbára lórí ogun tó ń jà yàn a máa fún àdúrà ní agbára lórí àyànmọ́ téèyàn gbé wáyé ẹnìkan wá sọ fún mi pé báwo mo ṣe sọ bẹ́ẹ̀ ó ní ṣe bí Jábésì sunkún mo ní ìpín Jábésì nìyẹn kó sunkún kí Ọlọ́run kó yí ìgbà tiẹ̀ padà bí ò bá sunkún bẹ́ẹ̀ kò lè yí padà á jẹ́ pé gbogbo àwọn tó ń sunkún gbààwẹ̀ ṣé ilé ayé wọn náà sì ti dára. a ní ibì kan wà tó ń lọ ayé máa fẹ́ máa dá ẹ dúró díẹ̀díẹ̀ ni ìwọ ni kó má gbà ṣe rere má ṣèkà má ṣebi sí ẹnikẹ́ni. ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Graham Excess RM 139YS Up Minister Road, South Graham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá ó yá ẹni ìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ní ìfọ̀kànbalẹ̀ wà.